life. He can't be tell your lion. EOB life. He don't know he lo je wa logun. Olùṣègùn Bamidele rí o, kò ní lè sọ̀tàn, ẹ wá gbọ́ ohun tó lọ. Ẹnu kò nílé ròyìn tán, ẹni tán, Olùṣègùn Bamidele tó ti dẹ́ o. Owó kọfìdílé o, orílẹ̀ tó yẹ, ẹjẹ́ ká tó jọ fi yí. Kogo kogo ohun agogo kẹrẹ̀jẹ̀ gbóhun àwọn kiri. Ojú kan o, Ọlọ́run tó fẹ́ mú jáde ní ọwọ́ alápọ̀n la máa mú sanra o. Ọmọ tó máa ga ẹsẹ̀ rẹ̀ á ti rí. Kò sí bí ojú rí o, agogo àtàkèrè gbéṣe lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn tó. Olùṣègùn Bamidele tó ti dẹ́ o. Bí a gbìyànjú ni kò lè lóhun agogo lẹ́nu tọ́lọ́run fi rán ní kálukú yàtọ̀ síra o. Ìkòkò tó máa jata ìdí rẹ̀ kọ́kọ́ gbóná. Ewúrẹ́ bá wọlé tí òjú bá dẹrun àmúsùn àgùntàn bọ̀lọ́jọ́ wọlé wọn òjú bá wọn dẹrun àmúbọ̀rìṣà. Bàbá rẹ̀ lè lọ́wọ́ lọ́wọ́ kí màmá ẹlẹ́sìn lè kàn. Kí wúra wọn tó dán olóhùn tójú wọn. Ti rí o, ojú rí o, ti rí o. Àti ewúrẹ́ àtàgùntàn tàdí yóò kòkó iye òbí mi kì í ṣe kankan nínú wọn. Súnmọ́ bá nígbà egbè fàjìnà sọ́ba nígbà egbè jẹ arọ́ba fín lọ́ba pa. Ìbá bàbá ìbá yèyé ìbá gbogbo àwọn ajónilọ. Bá wọn pèdèpèdè tó ti ń pèdè káwa yìí tó bẹ̀rẹ̀ sí ní pèdè ńgbà tá àmọ̀ pèdè pípè lápè tí ó fi pé. Onílé ròyìn. Ìbá wọn sọ̀rọ̀ sọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ àdìsá. Ọkọ̀ kan. Kolu Aṣẹ́gun tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbà tá àmọ̀ pọ̀rọ̀ sísọ gangan lásọ̀sọ lásọ̀la. Ẹni ìtàn. Ìbóyúnú ìbàṣẹ́ ẹ̀bí ìbọn lọkùnrin olóbìnrin o. Kò ní lè sọ̀tàn. Bá wọn tó jù wá lọ́nu kágbóhùn sáfẹ́fẹ́ àtàwọn tá a fọjọ́ mélòó kan jùlọ. Àwọn tó ń tẹ̀lé mi ni EOB ti yá dé bí. Ẹkú àtàárọ̀ òní lọ́jọ́ ajé. Báwo ni ṣe é ṣe díẹ̀? Àwa tá a go wa àti tiwa ti yín bára mu. Torí Nàìjíríà tí mo wà yìí aago méje ti rí kọjá àṣẹjú mẹ́ta. Ọlọ́run tó fẹ́ mú jáde ní ọwọ́ alápọ̀n la máa mú sanra o. Ọmọ tó máa ga ẹsẹ̀ rẹ̀ á ti rí. Owó ṣe jẹ́ rí o, ẹnu kò nílé ròyìn tán. Ẹni tán, Olùṣègùn Bamidele tó ti dẹ́ o. Owó ojú orílẹ̀ tó yẹ, ẹ jẹ́ ká tó jọ fi yí kọ́kọ́.
ikoko amo bi mo se nsoro yi ba wa se wa lowo orole awon kan sese nji awon kan wa lowo osan awon kan fi bi wakati melo kan ju wa lo awon kan won yi je ka mo pe enikan wa ton pe ni olodumare to nso won owu fe ni owu la ko to wo ti o se n to le mu si inu okulu EOB life ni mo tin do awon eyan ti bere si ni join mi lotun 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 owo juri le to yen tejo ka fujo palette palette kokoko eyan le ma je koro lai mo moyo ogun oluwa toyin kokoko a le san na ni ara Janet Fabi yi lawon akoko lati Abijan ni Cote d'Ivoire ni palette palette n ba mi soro Akin Adejoke ga ni yi Usagun Bamidele o keyin na e ka le ma o oni taiwo mo toye mi de oluwa ti mi leyin adeyemo MC Alagbada ojuri o Mark Oni Oluro ti mi Samson Olusegun be se nwo mi lori Facebook an ba lo sori YouTube mi na Enitan Bamidele EOB e tun ma wo live mi gbede ton lori wa share ke so fa won to fe gbo wa ran le pe kan teti won le ko daada awa lapo ori pe oro to fe jabo le ni ma lagbara pupo omo to ma ga be ni ese re hatiri owo se jori o enu ko ni le royin tenu mo ajayi ke ide gbenga Bamidele to ti de o ti de o owo ni le to ye owo jori o to jo fi ikoko ikoko to ma jata idire akoko gbono atelewo eni ki tan ni oje baba Godri Afis Ayodeji melo mo fe kanu awon eyan to bere sin dara po pelu wa to do olohun toju wo olohun ogo to ni foko re ojuri o wo lo ba to ni kokoro iku ati ye lowo olohun ogo ni foko re wo ba to ngbe nu pekun orun pase olohun ogo ni foko re ari iro ala to nje emi ni mo se be olusegun ina joju eru ti nbe ru leru eru ti nsa lagbara aye dojo ta lo tu olaye ta lo ju olo o sile kan jo ni ko se n to lokokoro mo lowo basiko ba to ti o ti le kan jo ni ko se ni na ti o beere agadagodo lowo ohun to wa fi nje olorun ko ye enikankan awon onimo ijele wa okiri titi won o ri o iwo ni owo to mu iyo ja omi oko iwo lo honu mi oko to dakenu mi o sa jejejeje iro re mu ki ohun ki agbo agbonrin o bi ohun re se fagi kedari e iwo lo ni ohun to dabi iro omi pupo olorun ni o ki se yin oba ti ki da majemu ko se leri ko lohun so be mo to ba je eyan ni yo ti pada olorun ogo ni foko re awa ta mo riri e la mo yin o oba to lo ko to po lo repete aramon ni o arohim ni o amalik ni o akudus ni o asalam ni o amumin ni o amuyamin aljaba alquha iwo ni won pe ni algafar oba tin forijeda zolu jalali walikra opore ri jehova oni un loba to totun un to jara un gbe ekun tagiri gbere nija ode eyan lo lohun fe ja folodumare won pe lele buru ke to ba gboju ile wole baba ta lo fe mu si aide re ni jaya to ba de tan ikaya ni o oba sore kaya laye EOB loruko mi eni itan olusegun Bamidele owo juri eto yi la fi sori awon kan ti won la awon isoro kan koja nirin ajo aye won la koja won faya ran isoro oni le soto awon na tun wa pada joko won wo pe olorun mo saanu awon owo juri wa mo oro won wa fun awon ti won ba ton ba larufe isoro be koja kan le ba fi keko eko wa ninu eko eko wa ninu eko tori pe omo araye lo ma nfi aso wi eko omo araye na lo n gbaso lara eko eko wa lara eko o omo araye ni won daso fe ko omo araye na ni won gbaso kuro lara eko awon ni won so pe adegun won tun so pe ade ogun Enitan Bamidele EOB lori YouTube o lo live nbe te ba lanfani ati wo toju Enitan Olusegun Bamidele ri o Gaya Ademola well done sir e wa gbon I appreciate you ojuri ojuri o enu ko dile royin to dile royin Enitan Olusegun
ṣagun Bamidele tun ti de o mo kan fi dile o orile to ye ka jọ ko yo ewo alisa ori ope wa si mi lara ton luri loju kan oni ko lojo keje nu osu keji odun 2022 oluwa ise oluwa ise lori eyin to wa si mi lara oluwa ose o oluwa ose fun mi o orin ti mo nju yi fa awon okan to mo re loju awon kan wa ni kilo monday gan to fi je pe ojojumo to ba wa sori eto ni o mo yin olodumare adisa meyan ba mo bi to ti nbo na rin ajo aye to se mu awon oro ti mo ti gbo si eti mi oju mi ri mu mi titi oro eti mi ti gbo
awon to ba moru fe oro be aba won ti won ba ni on tan pe ni okan to more won mo pe bi ade duro yi olohun ogun ni foruko re alhamdulillah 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 rabbi alamin alagbara munyo afis folorun so babs babs oba to ni igba mo mo gbe oga o iwo le mi ni iwo segun sioni a desire ero ti npo omo ju mi lele ko ero ti npo loju opo o pada leyin mi o eh ikun pa lasan igba ta ti folodumare lo nje re won adisa ke n bo suri ohun ojuri gan tori time wa to n lo were were die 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 Melon ojuri enu oni le so Melon ajo enikan ni won fi to mi leti bo te je pe ilu London ni won wa lowo lowo mo se nsoro yi ama won la won ma ngbo program wa daada won wa take time lati soro yen fun mi a to stage kan a fe dabi igba to fe gbomi loju eyan ko lohun saanu wa ninu rin ajo aye kolonjo moja pade eni ti o towo bo rin ajo wa en to ba gbo mi lori fresh fm abe okuta ni role yi a mo pe mi ati dr yinka e fele soro kan to jomo ti akose jaye te yan ba tun wa joko to ba gbo oro ta fe so leni a mo ire die to fi je pe eyan gbodo jesinu mo jesita won finu wenu won si pada wa jewo tan yanyan bi 27 years ba kuro no live eyan ki lo ku ko lohun saanu be ni mo tun bere ni pe ti 27 years ba kuro no live eyan ki lo ku odun meta din ni ogbon 27 years melo ni mo le kala e lo da bi odun ti won fi se adanu ati ofo ko lohun ja sofo mo nbo na Adisa, e kaabo sori eto, e kaabo si EOB Live. Di anote broadcaster lo nki yin, e teti leko, e mo fitigwe ya woro.